ìdáni ìwé ẹlẹ́yẹ ṣùgbọ́n mi tó bẹ́ẹ̀. Àkàtẹ́ káàbọ̀ fún ètò yìí kí ló fẹ́ sọ kí ló fẹ́ bí o. Àkàtẹ́ ẹjẹ́ gbóhùn tákàtẹ́ fẹ́ sẹ́ náà. Ẹ kú onílé o. Wáyé sí o. Bá a bá tọ́jú eré ìbànú àwọn akọ́jú. Àkọ́kẹ́ mo ṣe bá Ọlọ́run ọba tó jẹ́ kọ́jú òní ṣe é ṣe. Mo ṣe bá gbogbo ládéládé. Mo ṣe bá gbogbo lóyè. Mo wá ṣe bá ọkùnrin o. Mo ṣe bá obìnrin. Ẹjọ́ wọn ojú mi yìí ṣe nítorí ìtara lásìbí. Nítorí ọmọ àtìyàwó náà ni. Nítorí kíkí o. Nítorí Eunice mama ní ọkọ oríire o. Ọkọ oríire o. Ìyàwó ti kí ọkùnrin àbíró, obìnrin àbíyè. Lágbóró lọ́rùn ọba, oníbímọ ògún nílé ọkọ lágbóró lọ́rùn ọba. Ìdí ọ̀nà àkọ́bí o, olówó orí mi. Àkọ́bí o, olówó orí Àyìnkẹ́ o. Àyìnkẹ́ máa dání kò jọmọ ojú. Olúwaṣẹ́ máa dání kò jọmọ ojú. Olúwatóbísì máa dání kò jọmọ ojú. Nílọ́jọ́ ayọ̀ tẹ́yìn, kò ní ìbànújẹ́ mọ́ kí lọ́wọ́ lágbóró lọ́rùn ọba. Wọ́n mọ Ìjẹ̀ṣà Òṣòré o. Tẹ́gbọ́ láti yọ ọmọ ológun àjọ ọmọ lódó ilé Ìjẹ̀ṣà kéékèèké. Bí ẹni kùnà ní sọmọdé lójú. Ìjẹ̀ṣà orí di ìsáná o. Ìjẹ̀ṣà orí di ìsáná o. Ìdílé ìlú ọwọ́ tí múná lóko. Ọmọ bí nǹkan ajá sọ́wọ́. Ọmọ bí nǹkan ajá sọ̀rọ̀. Ọmọ bí nǹkan ọmọ tìrì wọ́. Ọmọ bí nǹkan ọmọ tìrì wọ̀. Omi kọ́ omi kan. Èyí tó fẹ́ tẹ́ ni wọ́n wọ̀ sẹ́rùwẹ̀ ẹni. Èyí tó fẹ́ tẹ́ ni ọwọ́ sínú kú. Ẹranko búburú. Parí ikú lọ sẹ́nu. Nínú ilé bàbá tó bí ọlọ́mọ ni. Ìjẹ̀ṣà Òṣòré ni ọ́. Tẹ́ni gbọ́ ńlá. Ọmọ bí ìṣèje. Àbẹ̀ní ńlẹ̀. Ọmọ bí ìṣẹ̀fà. Ọmọ bí ìṣẹ̀dínlógún. Ni wọ́n kó kílé àwọn bàbá rẹ̀. Ìjẹ̀ṣà Òṣòré o. Ìjẹ̀ṣà Òṣòré ọmọ nílẹ̀ òbí. Wọ́n mẹ́lẹ́ ní àtẹ̀ká. Wọ́n mẹ́lẹ́ ní ẹ̀wẹ̀lẹ́. Ni wọ́n kó kílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Wọ́n yá jẹ́ ń bá wọlú lé àwọn ọkọ rẹ̀. Yìí tí ò bá yí sí o. Bá yí sí o. Ó mọ̀ pé gbàlejò níjà ara wọn níyọ̀. Bọ́kọ́ bá ṣe ní báyìí sí. Èkejì àti mọ́ ní báwà. Nínú ilé bàbá ẹni ọba márùn-ún. Ní ìjẹ́lódì ẹgbẹ́ aláké. Olúbàdàn àwọn ọba ni. Màgúrá ọba ni. Ọ̀ṣunlẹ̀ ọba ni. Olóògùn òjùlọ ọba ni. Aláké ẹgbẹ́ kó tẹ̀mí lálàáfíà ara ọba nísìn. Wọ́n mú yúkúyúkú lọ́rọ̀ wọ́kẹ́ o. Lọ́rọ̀ ọkù. Nínú ilé bàbá tó bí ọ̀dọ́mọ. Ẹgbẹ́ tí mo kọ́ fífi orúkí tó ṣèké egungun olùkọ́jọ́ òbí. Ọmọ ẹsẹ̀ tí mo mi kíkan. Ọmọ lọ́tà ló pé wọ́n bá jẹ́ ẹ̀sà sóòrù. Wọ́n bá jẹ́ ẹ̀sà sóòrù. Kàrí ọ̀rọ̀. Wọ́n bá jẹ́ ẹ̀sà sóòrù. Wọ́n bá jẹ́ ẹ̀sà sóòrù. Wọ́n bá jẹ́ ẹ̀sà sóòrù. Kàrí ọ̀rọ̀. Ẹrú ọ̀wá mo bò kúrẹ́ mi Ìjẹ̀ṣà gbogbo.
àwọn wọn ní ìwà máa yẹ wọn sí wọn ní kí ìwọ sọ fún yín wípé o ọkùnrin àbíwọ obìnrin àbíyẹ láti ìlú lókun àkọ́kẹ́ ẹja ń talẹ̀ mí jẹ́ o wọ́n máa